I'm down to your rush, your issue. Part of our usual acts in manner of success. Only that in Bamaja Mokoja. You should destroy the covenant of the devil. Especially the perfection, evil perfection of the night. You know where man slept. Your Tamawa. Enemy do come. Part of the reasons why God commissioned this. Only that in my rush, I shall not do it. You should destroy the works that the dawn is the dream. The evil perversion done in the dream, done in the spirit. I want you to realize something. That you have power, authority over them. Even we pray, the Bible says, in Luke chapter 10, in the book of Luke chapter 10, Luke chapter 10, Luke, in where Luke only get one, verse 18 and 19. Even we pray, the Bible says, and he told them, a many satanic, I beheld Satan. Oh, should be man, man, that you know what? Lightning fall from heaven. Many satanic, I beheld Satan. Oh, should be man, man, that you know what? Lightning fall from heaven. Yes, behold, a me for any agbara. I give unto you power. Let it tell you to tread on serpents. Ati akeke mole. And scorpions. Ati lori bomba agbara ota. Over all the powers of the enemy. Position kabi oti ukio she. And nothing shall by enemy. Ti o paye la. You. I give you authority. Ati agbara and power. Mo fun ni agbara. I give you power. Lati tell you to tread. Ati akeke mole. On serpents and scorpions. Mo fun ni agbara. I give you power. Lati tell you to tread on serpents. Ati akeke mole. And scorpions. Mo fun ni agbara. I give you power. Lati tell you to tread on serpents. Ati akeke mole. And scorpions. Ati lori gbogbo agbara ota. Over all the powers of the enemy. Position kan. And nothing shall by you. Ti o ko se that by enemy. Ti o paye la come to. Mo fe ko gbadua. I want you to pray. Mo gba ase ati agbara. I receive authority and power. Mo ni gbogbo eyin emi oko. Over all the evil spirits. To daye mi ra. Troubling my life. Mo gba ase ati agbara. I receive authority and power. Mo ni gbogbo eyin emi oko. Over all the evil spirits. To daye mi ra. Troubling my life. Mi o mo be se fe gbadua la. Mo ye iye ase abi ko si. Mo gba ase ati agbara. I receive authority and power. Mo ni gbogbo eyin emi oko. Over all the evil spirits. To daye mi ra. Troubling my life. They must not shoot you in the dream. Mo gba ase ati agbara. I receive
Among the world, in the world, I sent you. So, that's what you want to find.
fight with. Sheep is about to challenge the wolf. How will you confront it? You don't carry his power. Have your power. Oh, can't you see you are great? And some people are by your power. Can't you be wise? And their wisdom, they tell you to a but you are no Christ. Somebody that is not as wise as who is now. Can't you are one Some by their power, they took the money from you. They are more powerful than you. The Bible says, whoever that is more powerful than you, you are a slave. It is written. How will one render a powerful man? I said the first of all time, how will you enter a powerful man's house? Before you cut the way of life. If by yourself you don't carry power, how will you challenge that power? How will sheep overcome the world? That's the Lord asked us to do. It's what you are doing now. That's Lord, they tell me with your power to train on Saturday and scorpion. It means in your journey. There's something there. It means in your journey. Scorpion are there. It means in your journey. Only series you can over. Series of parties are there. Don't carry power. They will kill you and my people. I become possible. Or they kill you. What the name of Jesus? Mofia, I need your power. Mofia, I need power. They will call the destiny of Abraham.
akatiba and rub it up with the palm. Ayi eni o de ni sumo and the life of that person will not be mine. One day Lord to show me and the blood flow the body and the man by his grace and the person will not be mine. Only God here gada go de eba kagbara to le juro. Now does the way that man block me the power that surpasses that power. Before he prays, yo, and if he does not pray, I hear you won't knock here. And that means that block that person's life. Two musicians won't use my lock to knock up the identity of God. How will they get that power? How will they do that power? And somebody will say, a bird is living. How will they do that power? How will they get that power? What am I, your Lord? And they will praise you. What am I, did that? You instruction. Láti bọ́ to the community. Oh, yeah, I'm not able to wọ́n tún gbọ́ orúkọ Jésù lẹ́nu. And we will receive it. Yóò fẹ́ ké Jésù. We want to God in heaven. Yóò lè pè jáde. And we stop him from coming. Orí kìnìkan sọ̀rọ̀. Because he lose something. Kìnìkan sọ̀rọ̀. He lose something. Àwọn èèyàn yára jù ọ́. People are that people are faster than. Wọ́n ṣe research jù ọ́ lọ. They are more research than. Ọdún wa ní ká gbà lágbo àlá. God, the Lord wants us to pray. Àti mo fi agbára. I need power. Kó tó jẹ ìyá ayé bọ́. That is enough to control the bed. Ẹnìkan lẹ́yìn ṣe. Somebody has He said the one that has bed. Oh, they don't have for good, but he will destroy me with his son. Oh, they don't care what better. And now, we stand up. Oh, they don't care what you can't pray. Oh, they don't care for you. And they are feeding with the people. Oh, they don't care for you. They are coming with it. Oh, you must not go. They should do in the grave. Oh, pull on me, sir. So I don't see God. And you come over and I'm primary school. Oh, my God, we need to tell me. And you come over to the common good. Out of the land of man. And you have to do. And you have to do. And If you are a prophet, command them. Father, if you are a pastor, MC.
MC Lorda. We don't do MC. Oh, ni yato zento level last. We will not be different with somebody. Something must distinguish you. Kini kabulo mo yato. Something must distinguish you. Only money ko baladu alari. That is what I ask you to pray. Oh, you are sure to me. So this man of success. Oh, you have vision here. That is what he want to do. I will interpret him. Consider my interpreter. I will bash him. Consider how we are sweating. I will alert you. You must be ready to pray. La arok kutuku. This very morning. La arok kutuku. This very morning. What else? So you are sleeping on your bed. Oh, they do that. Why don't you take me? Come on, fear God, but they may not destroy you their power. I near push Baba Lola. Say, I go join Baba Lola. Oh, they look at me at Coco. Go to a town at Coco. When you are okay, they say this morning. I want to go and let Kalu. They do sacrifice their words in the air. Joke and bembe. That they say something. What penny a bulletion? They call that part of a bulletion. I go to Alani on the road. Pede ba. I go to Alani. Baba Lola said today shall be said. Oh, they be a what? What? And carry bear. You are bound with the power of God. Come on, let them. It's not your time. What the devil will not bear. You must. You will end. You will go. Hold on, love it. And he went. Hold on, do I go? And he ring the bell. Last Saturday. That part don't run. No fuck up, Webo. They destroyed the. No fuck up, Orisha. They destroyed the part of the idol. I go now view part of Orisha. They kill that spider with. At the banana, no you okay? No you okay? What? That mother have done to mother of prayer. And here, kilo kwa Jesus. Jesus Christ. Only no you me. Walk on the sea. To ba fem. It want to. Woman, I see where they are. Go on. You do look for a river and walk on it. But this yes, and that's all. The best student in their school said, I want to become a medical doctor. But that doctor that here, I think I am. You know, principal don't. The principal was very happy. Because she was so brilliant. I want to cut it, but not on. Some have had overheard it that day. I want to cut it. There's a certain powerful man that overheard it. They now thought, you want the doctor. You intended to become a doctor. So do I. It will not happen. Oh, man, I need to your child needs power. Oh, yeah, come up, power, man, and you're going to get you'll be able to gather your children in prayer. Oh, right, what I hear. Can you see the people of the world? They want to receive their power. Oh, they die at the end too. They can even call the head of the head. I don't know a gem. Started to drink the blood. They go say, ask him to swallow a whole shark. Oh,
Wọ́n wá sí bẹ́rẹ́ sí gbogbo orí ẹ̀. There will be incision all over the world. Ẹgbẹ́ ẹni tí wọ́n sí bẹ́rẹ́ sórí ẹ̀ṣọ́ rọrùn. Somebody that receive incision is it as well. Tó náà bá dẹ̀ jáde, a máa halẹ̀. If you should come out Saturday to pray. Ani tó bá ṣàn kò lè wọlé. Say they should cut him. Tá bá yín òní kò lè wọlé. They should shoot him with gun. Ṣùgbọ́n alágbára kan. Bẹ́ẹ̀ de Saturday bá. A bẹ̀ tó lágbára jùlọ. We be able to overpower. Ó lè jẹ́ tọ̀nà ní kán tọ̀ sí lára. Pè sé lẹ́tọ̀ ju ní ètò. Àwọn ọ̀nà lẹ́yìn lóni kán lẹ̀ mọ́ lára. Say they should shoot him from. Wọ́n á bẹ̀ wá ń yìnbọn sí. And they will do it. Alágbára rẹ̀ wá kú. And the power be so far. Ṣùgbọ́n alẹ̀ kan wà. Bẹ́ẹ̀ de Saturday má. Alágbára rẹ̀ kì í ṣ That lady. Nígbà tó dọjọ́ wáyé. Why was the day of why? Ṣé ẹ ti mọ̀ pé? You know. Ẹni tí ó bá di dókítà. Whoever that become a medical doctor. Mathematics. Mathematics. Physics. Physics. Chemistry. Chemistry. Biology. Biology. Ó ṣe pàtàkì sí wọn. It's very essential. Nítorí mathematics. On the day of mathematics. Wọ́n ní báwo ẹ ti gba pépà. They say as he received it, she received it. Ló wo question. Question paper, he looked through the question. Ló kú sẹ́rin. She just laugh. Ó rọ jẹ̀bẹ̀jẹ̀. Oh, very easy. Oh my God. Oh, ayo olowo. Láàrin 25 to 30 minutes. We need 25 to 30 minutes. Ó yẹ kí n lè parí iṣẹ́. And she be able to round up with the email. Ó lè mú báyìí. And she took the Bible. Ó kọ orúkọ rẹ̀. She wrote the name. Báyìí kọ. And the Bible could not write. Kí ló ṣẹlẹ̀? What happened? Ẹ mọ bá ṣe máa ṣe báyìí. No, we tell you. Ó fi gògiri. He just use it to rub the wall. Báyìí kọ. Báyìí did not. Ó fi gbolẹ̀. He just use it to die. Báyìí kọ. The Bible could not write. Ìṣẹ́jú mẹ́wàá kọjá. 10 minutes. Ìṣẹ́jú mẹ́wàá kọjá. 15 minutes gan. Ó wù àwọn tó wà láyìí ká. Look at his appears. Ẹjọ́ ta ló ní báyìí. Who wan buy it? Ibi ní ọjọ́ ṣe ló ṣàìtọ́. The doctor say ẹnikẹ́ni ò gbúdọ̀ sọ. No jira. Ẹ má wo iṣẹ́ ara yín. Ẹnìkan bá fún ní báyìí. Somebody help her with báyìí. Ó ń bẹ báyìí ẹni yẹn. She was using the báyìí. Kò kọ. The báyìí kò náà rà. Àwọn kan tí ó mọ̀ wé. Some that are not as brilliant. Wọ́n ti gbága wọn yí ká. They are surrounded her with their shares. Ní ètí pé. With the expectation that she will be able to ìyẹn ni pé tó kún bá borí ẹ. Means if problem to overcome. Ìwọ ni kẹ́kọ̀ọ́ lo kùn yẹn borí. You are not the one that is that has problem. Tó kún bá borí ẹ. If problem to overcome you. Ìwọ ni kẹ́kọ̀ọ́ lo kùn borí. That problem has not overcome you. Gbogbo àwọn tó yí ọká tó yẹ kó tara rẹ dìde. All those that surrounded you that ought to be lifted. Ó mì pé ogún borí àwọn. Means this is the problem has overcome them. Wọ́n kó báyìí mi mẹ́rin fọmọ. They gather about 4 barrels for her. Báyìí ṣiṣẹ́. The barrels did not work. 30 minutes gone. Lọ́mọ bá bú ṣẹ́kù. And the chef started to cry. Ìdílétọ̀ bá bèrè pé. If you didn't ask. What is going on there? Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn? Only by barrel my pen is not rich. Only barrel mi ò kọ́ni. If you didn't talk your barrel méjì láyé. If you didn't talk your barrel méjì láyé. Ìdílétọ̀ tún ká bros. Ta méjì yìí. Take you 2 barrels. Ó lò kíní. He used the first one. Kò kọ́. It will not rise. Ó lò kejì. He used the second one. Kò kọ́. It will not rise. Ó bá wọn ṣe sí principal. Now send to the principal. Gbogbo school bá ń sáré torí wọn. Your school was running at task at that. Wọ́n bá lọ gbé páàkì barrel méjì. They now came with 2 packs of barrel. Láti inú library. From the library. Nọ́mbà gbé tọ́mọ̀jì. And they bring it to her. Ó ń lo gbogbo páàkì méjì. He tried all the 2 packs of barrel. Ìfẹ́ kò kọ́. None of it was right. Àwọn kan fagbára dàgbọ́. Some people stop him. Stop out with their power. Wọ́n mọ̀ tó bá ti pass. They knew we could pass the exam. Ó ń yọ ọmọ lọ́wọ́. He's free from their hands. Títí náà fi parí ìdánwò. True to the end of that exam. Kò sí báyìí tó kọ́. There is none of the barrel that. Ọmọ ewu yọ̀bọ̀. The one she was crying. Ó sunkún. She was crying. Àwọn èèyàn wò pé. People sọ. Ọpọlọ rẹ o. This is a good break. Ṣùgbọ́n kí láti ṣe. Ìfìdílétọ̀ sọ pé. Ìfìdílétọ̀ sọ pé. Ìfìdílétọ̀ sọ pé. You know nobody can write on your behalf. Mi ìlé gbà kan bẹ́ẹ̀ ṣe. I can't agree for anybody to write on your behalf. If you are even more brilliant. Ó ń ọmọ yẹn gbèwé dání. And the bad thing was. I know it. Nígbà mo mọ̀. I understand it. Ó yé mi. Àṣì ayé ọmọ dábẹ́rẹ̀ òdú. No no the wicked one will stop a bet. Bẹ́ẹ̀ni kọ́pọ̀ náà yẹ kó mọ̀nà tí n tó kà mọ́. They can catch you by your brain not allow you to àǹtí wọn náà lè gbàdúrà fún wa. Sina pray for yourself. Ó orí ó lè wòlíì tí ó wà gbàdúrà. Ìwà òní ìwà ìpínlẹ̀ ìjà òpínlẹ̀ ìjà. Ẹjọ́ mọ́ra láti gbàdúrà. Bẹ́tà bí rẹ́dí ló pẹ́. Ọmọ yẹn ń bí ìṣẹ̀lọ nínú yìí. Ìmí dá ìdáhùn. Nígbà tí gbogbo èèyàn parí. Why everybody is feeling the result. Tí wọ́n ní ẹ sọ̀mìtì. That they now have them to sọ̀mìtì. Tí wọ́n ti sọ̀mìtì. After they have submitted their paper. Wọ́n tún wá ní kún yẹn wò. They say price again. Báyọ̀ ara rẹ̀. It's so personal. Ó bẹ̀rẹ̀ sí ní kọ. Started to write. Báyọ̀ gbogbo àwọn tí ò kọ tẹ́lẹ̀. All of them are not that. Ó bẹ̀rẹ̀ sí ní kọ. Started to write. Àní ẹgbàdúrà. I say pray. Agbára tí ò ṣe dádúró. All our unstoppable power. Agbára tí ò ṣe dádúró. Unstoppable power. Ẹgbẹ́ agbára rẹ̀. Agbára tí ò ṣe dádúró. Unstoppable power. Agbára tí ò ṣe dádúró. Unstoppable power. Má jà dádúró. Don't let them stop you. Onínú agbára kan. You need a ṣe dádúró. Ṣé ìdàgbọ́ bí tẹ? Ẹ torúkọ Jésù. God name of Jesus. Agbára kò ṣe dájú. Ọ̀tọ́fẹ́ púpọ̀. Agbára kò ṣe dídọ̀ púpọ̀. Ọ̀tọ́fẹ́ púpọ̀. Ẹ bí agbára púpọ̀. Ẹ dámi ní ìdíkọ̀. Ó já ó já ó já ó já ó já ó já ó já. Ó Jésù. Ó kọ Jésù. Ó bá wọn wá jẹ́ ìlú. Agbára ọgbọ́. Agbára ọgbọ́. Ẹ dámi ní ìdíkọ̀. Ẹ dámi ní ìdíkọ̀. Agbára ọgbọ́. Agbára ọgbọ́. Ẹ dámi ní ìdíkọ̀. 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 Ẹ dámi ní ìdíkọ̀.
In any nation or land where you find yourself, power that is enough to prevail over the territory where you find yourself. I pronounce in the name of Jesus Christ of Nazareth. Moses and Aaron. Moses and Aaron. What you are pallet? They threw their rod. Oh, dear Joe. Can it come to serpent? The power given. The power with which you should throw the rod. Oh, she may you it could still turn. Oh, she wa. In the power given. You wallow. You are the one that didn't protest for it. The Bible says. Ababala o Pharaoh. Even the habitants of Pharaoh. What you are power? They won't let you their rod. Oh, dear do. And it turned to serpent. Tomorrow, Pharaoh. But the rod of Aaron. Oh, wait, you want me? Swallow their own. Let that your party eat there. When they start, when they finish. And the Aaron rock turned to miracle. He was able to recover with some rock. Those people they meet, they were unable to receive it. They were surprised. That there are some people that carry more power than them. How to rob that Pharaoh trust in that Havali? That is why he was tormented. But hand change hand. Power change power. The power that upturned the heart of the wicked in your life and in the life of your children. But here, as you are able to answer him, you don't understand. Moses, oh, could you follow? Challenge Pharaoh. And could you have any line like that? You will not be able to challenge your enemy without carrying power. No, but you can't win your long. If you die, you will not. If you don't allow the people of God to go, oh, me tell you, you dear, your water will turn to blood. Can you say it? It is not magic. I'm bad. It is by his power. Oh, me tell you, dear. And the water truly turned to blood. Pharaoh, please. And he says, you know, we not allow them to go. Bedroom even frog in your kitchen. Frog in your kitchen. Don't know that God has power to afflict your enemy with frog. That is carry power to afflict your enemy with flies. Don't know that serpent for shallow. Don't know that water could turn to blood. That's it. That power changed not. I prophesy. The power that will not be attacked with a weapon. That bullet will not be able to attack. The power that will not be stopped. The power that will not be able to say will not be attacked. I said the name of Jesus. The power that will not be
that you not be able to be a slave. Ati ati se fi Olorun fi ran ni lorun. Power that make the to do the will of God. Wo to sami. You da answer here. Agbara yen ko wonu e. E wa gbo. Listen. Gbogbo eyin ti o fatiba. As men that have received arrows. O fa isan. Arrow sickness. Tori kiri ara re. Moving around your body. Eyin te ni corona na. As many that have been contacted. E te ni diabetes ra. No that have diabetes. E te ni fibroid ra. No that have fibroid. Ti won lo to bi gan wa ni to bi mo. Say it is too big for you to bear. E te ni migraine. You that have migraine. Eyin te eyan yin ya were. You that you have people are migraine. Every speed of the same. Eyin ti no ti fun lojo ku. So that go don go give you your death. Ẹ̀dẹ̀ wà lórí kẹ́bù lọ́wọ́. So that our sick bed. Ẹ̀dẹ̀ wà lórí cancer lọ́wọ́. You that are work on cancer. Ẹ̀dẹ̀ ní eyes problem. You that you have eyes problem. Àbí ojú náà ti fọ́ pátápátá. All the you have blood inside. Gbogbo ọ̀fà ìnira. Every arrow of pain. Nínú omi ara rẹ̀. In the blood in your body. Dókítà gan mọ̀ pé wọ́n lè ṣe. You don't need they could not do it. Wọ́n kàn manage ẹ̀. They are just managing your pain. Ṣùgbọ́n mo lẹ́nu kan tó lè ṣe. But I have somebody that can do it. Ẹni tó lè ṣe ni mo mú tọ́ kíní yẹn. I come to that infirmity in the body. Everything in your body. Tora. Training in your body. Nínú ayé rẹ̀. In your life. Nínú ayé ọmọ rẹ̀. In the life of your children. Ọmọ tó tó rìn tí ò lè rìn. That child that is old enough to walk and run. Ọmọ tó tó sọ̀rọ̀ tí ò lè sọ̀rọ̀. That child that is old to talk that. Ìwọ tó tẹ iṣẹ́ rẹ dúró. You that have stopped your work. O ní certificate orí nǹkan fún. You have certificate but you don't have anything to do. Àbí iṣẹ́ tó ń ṣe inú ìnira ló ti ń ṣe. Even you are working in pain. Gbogbo ọ̀fà ìnira. Every arrow of pain. Tí òkùnkùn fi sílẹ̀. That enemy has been inflicted in you. Bóyá lójú oorun. Probably in your sleep. Bóyá lójú àlá. Probably in your dream. Tàbí nínú atẹ́gùn. Or in air. Àbí wọ́n dà sórí ilẹ̀. Or they even put it on the floor. Bí o bá rí àmì ṣe. You can answer amen. Mo kára ṣe. I degree. Ọ̀fà yẹn jáde lára rẹ̀. Àmì. Ó yẹ jáde. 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 Ó yẹ jáde. Jáde. Coronavirus. Ní orílẹ̀-èdè Nàìjíríà. Àbí orílẹ̀ tí àwọn èèyàn ti wò. All in your nations. Mo wí fún ọ. I declare. Ètò ṣe ti tọ́. Enough of joy. Lórúkọ Jésù Nasarẹ̀. In the name of Jesus Christ of Nasarẹ̀. Kí àwọn aṣòrin tí sí Kristi tó sásábẹ́ rẹ̀. Before the Antichrist use you. Mo gbọ́ ohun Olúwa ni. I hear the voice of the Lord. Ohun tí mo bá sọ ló ṣe. That whatever I say you shall do. Ìwé ẹ̀mẹ́sà àjàkálẹ̀ àrùn. All you spirit of epidemics. Tó da ètò ìṣúná orílẹ̀-èdè gbogbo rú. Troubling the finances of all nations. Tó da ètò ìṣúná ìlú gbogbo rú. That troubling the finances of all. Tó bẹ́ dá ogun àti ìyàn sílẹ̀. That want to call for famine. Gbọ́dọ̀ Olúwa ìwé ẹ̀mí. Hear the voice of the Lord. Lórúkọ Jésù ya padà sí ọgbọ́n ẹ̀mí. Àmì. O tun le sami n tiẹ. Can you answer him? Mo ni ko pada si ọgbọn. Ami. Mo lu agbara. I use my exercise. Mo lu aṣẹ. I exercise authority. Mo sọrọ mi o daṣọ. I speak as you don't speak again. Gbogbo ti alagba ti ji mọ lara. Everything that the powerful one has snatched in your life. Gbogbo rẹ ti ẹ ji. Your glory that has been snatched. Ọmọ rẹ ti ẹ ji. That glory of your child has been snatched. Àláfíà ti ẹ ji. Your good health that has been snatched. Oore fẹ́ gbà lọ́wọ́ ẹ. Good thing that has been taken from you. Bí Olúwa ti wà tí ẹ̀mí. As the Lord leads and is praised. Mo kálàṣẹ lónìí. I decree today. Ó yá gbà padà. Àmì. Gba ọmọ rẹ padà. Àmì. Gba ọkọ rẹ padà. Àmì. Gba ìyá rẹ padà. Àmì. Gba àlàáfíà rẹ padà. Àmì. Gba mọ́tò rẹ padà. Àmì. Gba lẹ́tà iṣẹ́ rẹ padà. Àmì. Gba promotion rẹ padà. Àmì. Ara ò ní ọmọ. Àmì. Ẹ gbómi sókè. Raise up your water. Omi yín kò domi agbára. Àmì. Kó kú olómi lásán. Àmì. Ara kò tù yín. Àmì. Ẹ̀mí yá gùn. Àmì. Wà á lẹ́rìí o. Àmì. Mo ní ìwọ gẹ́gẹ́ wà á lẹ́rìí. Àmì. Ẹ̀mí ẹ̀mọ́ tí ń bẹ́nu ní ẹ̀yẹ kó ṣájáde. Àmì. Àlàáfíà kó jọba. Àmì. Olùkókó lọ́lọ́ ìṣẹ́. Àmì. Jésù Olúwa wa. Àmì. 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 Ní orúkọ Jésù.